Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Awon ton ma nkorin bi pe ile lo tara nigba to ku ba ku tan. Bi oku o ba sise re ko lo le kankan tara ra o. Eni ba sise re to wa re to soro re to rin nigba to wa laye le kan. Eni ti o lo le tara nigba ti o ba ku tan. Afa eleko afa ni wa laukunna izamitina turikina. Afa ni to ba si bi pe izamitina turikina to ba si pe nigba ta ba ku tan. Turikina won fi wale won ni bere nkankan lowo wa won ni bere ba ti kowo jo won ni bere bi ta nawo si won ni bere ba ti ri omo won ni bere ba ti to omo won ni bere ba ti fe yawo won ni bere ba ti toju yawo turikina to a ti pe won fi wale be la kana lima o turo hata ku le haye la kana lima o turo hata ku afan la kana al maut iku ba je ro hata ku le hayin ku ba je isimi fun gbogbo eni ba papoda ase bo ba ja si pe won ni bere nkankan lo wa ni ko ba ja si pe iku ba je isimi fun ko wa afa ni amo o kori be oro ori be walakinna afa ni walakinna nigbati olowo ba ku izamitina boyin sina nigbati olowo ba ku won gbo lowo dide nigbati olola ba ku won gbe olola dide oni mimo won gbe dide eni o kole won gbe dide eni o kole won gbe dide eni lo le ke won gbe dide eni o lo won gbe dide eni o ri omo bi laye eni o ro omo bi eni ro ko fe eni o ro ko fe gbogbo wa patapata ni won gbe dide nigba ta ba ku tan wa yu si aluba dawo an ko le se wa yu si aluba dawo an ko afa ni yu si aluba dawo mo abi lo ko wa an ku le se yi nipa gbogbo nkan eni o sabosi won bere lowo re eni o payin won bere lowo re eni o jale won bere lowo re eni o sofofo won bere lowo re ki o wa to dijo ti won bere lowo ko wa je kaluku aja lo ma sise re eja wuwa re eja sora be lowo ba le ki ola gbogbo ata tin be lori dada olorun ki o ma yo wa ku lori dada amen awa ta ti mai dada se olorun ko ma sase rorun fun wa ko te se aburu ni nira fun wa lati ma se ko se dada fun wa ni rorun lati ma se albarka la hawla wala quwwata illa billahi alazim.